Diamond FM ni ẹ máa gbọ́. Ètò lọ́tún àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́. Ẹ pariwo Diamond FM. Ẹ pariwo For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, Buhari launches Project Monitoring app. House of Representatives orders CBN to stay action on cash withdrawal limit. On the foreign scene, Ukraine's leader heads to US for first foreign trip since war breakout with Russia. In business news, National Assembly to pass new revenue sharing formula tomorrow. And in the world of sports, Flying Eagles to know group opponents on Friday. Good afternoon and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. To stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. Welcome back. Now the news in detail. The President, Muhammad Buhari, today launched the National Monitoring and Evaluation Platform, IMARC. Buhari launched the project monitoring website www.imark.ng with its accompanying mobile app shortly before the weekly Federal Executive Council meeting at the Council Chambers of the Presidential Villa, Abuja. He noted that the federal government could no longer depend on its handful of monitoring and evaluation teams to oversee the vast number of infrastructure projects spread nationwide. The president said that given that his regime has invested in infrastructural projects more than any other before, it is only fitting to create adequate avenues for close monitoring by citizens. The House of Representatives has insisted that the Central Bank of Nigeria must not proceed with its cash withdrawal policy. Although the CBN Governor Godwin Emefiele for the second time failed to appear before the House, the lawmakers said their December 8 directive to the Apex Bank to put the policy on hold had not changed. Amid protest and condemnation, the lawmakers rescheduled the CBN governor's appearance tomorrow, Thursday, December 22, 2022, after Emefiele failed to appear before the House for the second time. At the opening of plenary yesterday, the Speaker of the House, Femi Gbajabiamila, notified members that Emefiele would not be appearing before them. Meanwhile, the federal government has directed polytechnics, monotechnics, and all other applied institutions to stop awarding degrees. The National Board for Technical Education conveyed the government's decision to heads of the affected institutions in a circular signed by the board's director,
Polytechnic Programs Department, Ogun Ngbede. Ngbede, in a circular, expressed the Federal Ministry of Education's dismay at the increasing number of tertiary institutions in the country offering programs for which they were not originally designed. He, however, said the government has given the affected institutions 4 years to graduate the last set of students already admitted for such programs. And a call has gone to the populace to resist the pushback on women's rights and unite to ensure a world free from violence against women and girls, the VAWG. Chairperson of the Kwara State Council Women Wing of the Nigeria Labour Congress, NLC, Comrade Mrs. Victoria A. Agbola, made the call today at the annual get-together lecture on Unite and End Gender-Based Violence Against Women and Girls, organized by the Kwara State NLC Women Committee, held at the Labour Household in Ilorin, the state capital. Comrade Agbola, who also charged women comrades to pray fervently for the progress of their families, Labour movement, Kwara State government, and the nation at large, implored those who are yet to get their PVCs to do so in order to be able to exercise their civic responsibilities by voting wisely for credible candidates of their choice. The chairperson also used the occasion to appreciate the state governor, Malam Abdurrahman Abdurrazak, for running a people-oriented and inclusive administration, his wife, Dr. Mrs. Olufolake Abdurrazak, for her support to the women workers, and generality of women folk in the state, and the support from the Congress under its state chairman, Comrade Alhaji Isa Ore. In Taraba State, the Taraba State House of Assembly has elected John Bonzima as the new speaker during an emergency sitting. The election of Bonzina from Zing State constituency occurred in the early hours of Wednesday, following the resignation of the former speaker, Joseph Kunini. The letter of resignation of the former speaker was read by the deputy speaker, Honorable Aman Adamo Burukunu of Bali 2 State constituency at the Hallow Chamber of the House. And that's it on the local scene. And now we take a short break. And when we return, we bring you foreign, business, and sports news. So just stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just joining us, you're still tuned in and listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, Ukraine's President Volodymyr Zelensky says he is on his way to Washington, where he will meet with U.S. President Joe Biden later today. It is his first foreign trip since Russia invaded in February. The White House has also confirmed the trip and said it will supply Ukraine with a Patriot missile battery, significantly increasing the country's air defense capability. Mr. Zelensky will also address Congress and hold a number of meetings, but the surprise visit to a foreign country marks the first since the war began and also signals the importance of Ukraine's relationship with the U.S., which has played a leading role in providing military support. In business news, the President Muhammadu Buhari has transmitted the Finance Bill 2022 to the National Assembly as the Federal Parliament is billed to pass the 2022 Appropriation Bill by tomorrow. Speaker of the House of Representatives Femi Gbajabiamila at the plenary read out the cover letter of the President on the bill to the National Assembly for consideration and passage into law in support of the 2023 budget. In the bill, the federal government proposed expanding the tax net and more equitable revenue sharing formula and allocation to state and local governments. Meanwhile, the House Committee on Appropriations is expected to lay its report on the 2023 appropriation bill on Wednesday. Passage of the federal government's budget is expected to have been concluded by Thursday, when the lawmakers would embark on Christmas and New Year break.
That's it in business news. In sports news this afternoon, Nigeria's under-20 male national team, the Flying Eagles, will discover their group stage foes for the 2023 Africa Under-20 Cup of Nations on Friday. According to the Confederation of African Football (CAF), the draw ceremony will take place in Cairo, Egypt on December 23rd. Egypt will host the biennial competition from February 18 to March 12. Aside from the Flying Eagles and the host nation, 10 other countries will also compete for honors at Egypt 2023. And that's it in sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Buhari launches project monitoring app. House of Representatives orders CBN to stay action on cash withdrawal limit. On the foreign scene, Ukraine's leader heads to US for first foreign trip since war breakout with Russia. In business news, National Assembly to pass new revenue sharing formula tomorrow. And in the world of sports, Flying Eagles to know group opponents on Friday. Did you know, in the month of December 1991, the military government of General Ibrahim Babangida moved the Federal Capital Territory of Nigeria from Lagos to Abuja. Diamond FM says, don't run away from challenges. Instead, face them and overcome them. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Abiodun Akinwumi. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme station. To have a beautiful rest of the day. The best music on the best station. 88.7. Diamond FM. Let's go. This is your radio, your station. The radio station that plays you nothing but the best music. All you need is Diamond 88.7 FM. You don't need no other body. Thought I told ya. You don't need no other body. Bùnmi bá balẹ̀ á nípa òjò balẹ̀ á ta ṣàràṣàrà. Diamond FM 88.7 nípínlẹ̀ Kwara ọba gbogbo wọn là á ṣe. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán, àsìkò iṣẹ́ òní ṣáájú ẹgbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. Ààrẹ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe ààrẹ Muhammadu Buhari ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe ìtàkùn tó ń tọpinpin. Ilé aṣojú-ṣòfin ilẹ̀ yìí kàn ń pa fún báńkì àpapọ̀ ilẹ̀ yìí láti dáwọ́ dúró náà lórí àlàkalẹ̀ gbèdéke owó tuntun. Nílẹ̀ òkèèrè, ààrẹ Ukraine gùn lé ìrìn àjò àkọ́kọ́ irú ẹ̀ láti gba ogun Russia lọ sí Amẹ́ríkà. Lábala ìròyìn okòwò fún tọ̀sán-òní, ilé aṣòfin àpapọ̀ ilẹ̀ yìí yóò ka àbá tuntun tó wà fún owó tí wọ́n ń pa wọlé lábẹ́nú àti ìlànà pípín owó ọ̀hún lọ́la. Lábala ìròyìn eré ìdárayá fún tọ̀sán-òní, ikọ̀ Flying Eagles yóò mọ ojúgbà rẹ̀ tí wọn yóò jọ̀nà tán bí owó lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún yìí. Ẹ káàsán, ẹ sì ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tọ̀sán ní. Ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí àtẹ ayélujára www.diamondfm.net tàbí láòka YouTube @diamond887fm. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ lẹ́yìn ìdánidúró ráńpẹ́. Ruth Oladipupo ló kọ mi.
orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ a tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. T-Pumpy concept onílé ìfọkànbalẹ̀ akọ́rẹ́dẹ́ àwọ̀lú Ìlọrin gbogbo òkú àràgbà wá tọwọ́ tẹsẹ̀ ẹ ṣe àdúpẹ́ àjọṣe wa ò ní bàjẹ́ o ẹ ṣe ralẹ̀ lọ́dọ̀ wa T-Pumpy lówó tí ò gajara lọ àgbà bẹ́ẹ̀ alùbáríkà làwa ń fẹ́ o. Bẹ́ẹ̀ni ìròyìn ayọ̀ láti iléeṣẹ́ T-Pumpy concept onílé ìfọkànbalẹ̀ àǹfààní gbogbo àwọn tó ń béèrè tó ń sọ pé káwọn tó gbọ́ nípa ìdínwó ilẹ̀ táǹtà ò pẹ́ díẹ̀ àti gbà láti jẹ́ kẹ́dínwó yóò tẹ̀síwájú títí wọ December 31 òpin ọdún yìí ilẹ̀ T-Pumpy tó wà lóko olówó site 1 and 2 àtẹlẹ́ tó wà lókè òyì 399,000 naira péré ni èyí tó wà ní elémèrè tá a pè ní land banking tá a lè ra pamọ́ fúnra wa àti fọ́mọ torí ọjọ́ iwájú 199,000 naira péré ni fa àfọwọ́kùn ẹ lè sàdájì owó àbíkẹ́ sẹ́tẹ́lẹ̀ kan náà ẹ̀yin ni ẹ máa ṣàfihàn tara ṣàṣà máa bọ̀ lọ́fíìsì T-Pumpy tó wà suit 8 legislative quarters along GD road Ìlọrin telephone 08052888552. T-Pumpy concept developer that cares. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti ṣe ìfilọ́lẹ̀ ojú òpó kan èyí tó ń tọpinpin àwọn èèyàn èyí tí wọ́n pè ní iMac. Ààrẹ ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe ojú òpó ọ̀hún www.imac.ng pẹ̀lú ìrànwọ́ àwọn ojú òpó tí wọn yóò jọ ṣiṣẹ́ kó tó di pé ìpàdé ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ ní yàrá òkè nílùú Àbújá. Ó ní ìjọba orílẹ̀-èdè yìí kò lè tẹ̀síwájú láti mọ dára dé àwọn èèyàn aláfojúrí èyí tí wọ́n gbé kalẹ̀ láti mọ tọpinpin mọ́ pèdí rèé tí wọ́n fi ṣe àgbékalẹ̀ iṣẹ́ àkànṣe ojú òpó èyí tí ò mọ tọpinpin ọ̀hún. Ààrẹ Muhammadu Buhari ó tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba òun wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ èyí tí ó mú ìjọba yàtọ̀ gédéǹgbè ò sí ti àtẹ̀yìnwá tó sì jẹ́ ọ̀nà kan gbòógì láti jẹ́ kí àwọn iṣẹ́ àkànṣe ọ̀hún di mímọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mọ fojú ara wọn rí. Ó ní ṣíṣe àgbékalẹ̀ ojú òpó ọ̀hún ó ní yóò fún àwọn èèyàn lẹ́yẹ láǹfààní láti mọ láríjà àwọn iṣẹ́ àkànṣe tí ìjọba ààrẹ Muhammadu Buhari ń ṣe. Túnwẹ̀ ààrẹ Muhammadu Buhari ti fi àbádòfin ètò ìṣúná ọdún 2022 sọ́wọ́ ò sílé aṣòfin àpapọ̀ nígbà tí ìrètí wà pé àwọn aṣòfin ọ̀hún yóò ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí wọn yóò sì ka àbá búròjì pínpín lọ́la. Abẹnugan ilé aṣojú-ṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà níbẹ̀ ìjókòó ilé ló ti ka ojú ìwé àbádòfin ọ̀hún fún àgbéyẹ̀wò àti sísọ di òfin pẹ̀lú ìrànwọ́ ètò ìṣúná ọdún 2023. Nínú àbá náà ààrẹ béèrè fún ṣíṣe àfikún owó orí àtàwọn nǹkan míì tó so ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ papọ̀. Bó lè jẹ́ pé òní ni ìrètí wà pé àwọn ìgbìmọ̀ tó wà nígbọnà búròjì pínpín yóò ṣe àgbékalẹ̀ àbọ̀ ìwádìí wọn lórí àbá búròjì pínpín tọdún 2023 tí ìrètí sì wà pé wọn yóò parí iṣẹ́ lórí ètò ìṣúná ọdún 2023 kó tó di pé àwọn aṣòfin àpapọ̀ ilẹ̀ yìí yóò gba ìsinmi ọdún kérésì àti ọdún tuntun. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti pàṣẹ fáwọn iléèwé gíga gbogbo nìṣe àtàwọn iléèwé gíga míì láti fòpin sí fífún àwọn èèyàn ní ìwé ẹ̀rí fásitì. Ìgbìmọ̀ aláṣẹ fétò ẹ̀kọ́ ni wọ́n gbẹnusọ fún ìjọba àpapọ̀ nínú àtẹ̀jáde èyí tí adarí ìgbìmọ̀ ọ̀hún tó wà fọ́rọ̀ àwọn ètò ẹ̀kọ́ lẹ́kàǹkà
láwọn iléèwé gíga gbogbo níṣe ogo Ngbede buwọ́lù fi síta fún àwọn oníròyìn gẹ́gẹ́ bí ó ṣe wí. Ngbede bẹnu àtẹ́lu àwọn ilé ẹ̀kọ́ tí kò sí ètò fún èyí tí wọ́n pọ̀ jàǹtìrẹrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Ó ní ìjọba àpapọ̀ ti pa láṣẹ ò fáwọn ilé ẹ̀kọ́ náà tọ́rọ̀ kàn tó sì fún wọn ní gbèdéke ọdún 4 láti ṣètò ìkójáde fáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti wà ní ìpele ìparí. Wáyé o, ìgbìmọ̀ àwọn obìnrin nínú ẹgbẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí a mọ̀ sí Women Wing of Nigeria Labour Congress tẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti pè fún kí àwọn obìnrin fọwọ́sowọ́pọ̀ gbógun ti ìwà ipá èyí tí wọ́n máa ń ṣe sí àwọn obìnrin àti àwọn ògùnwẹrẹbìnrin. Alága ìgbìmọ̀ ọ̀hún arábìnrin Victoria Gbọ́lá ló pe ìpè náà níbi ayẹyẹ àpapọ̀ ọlọ́dọọdún àti ìdánilẹ́kọ̀ọ́ èyí tí wọ́n pe àkọlé rẹ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ fòpin sí ìwà láabi ṣíṣe sí àwọn obìnrin àti àwọn ògùnwẹrẹbìnrin tí ìgbìmọ̀ àwọn obìnrin ọ̀hún tó jẹ́ ti akọ́ṣẹ́mọṣẹ́ gbélẹ̀ ní gbọ̀ngàn wọn nílùú Ìlọrin. Comrade Agboola nínú ọ̀rọ̀ rẹ̀ ó rọ àwọn obìnrin láti mọ gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀ fún ìlọsíwájú ìdílé wọn, ìpínlẹ̀ Kwara àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Kò ṣàì lo àkó ọ̀hún láti gbóṣùbà ràǹbàdàn fún gómìnà ìpínlẹ̀ Kwara fún ipa ribiribi tó ń kó àti láti jẹ́ kí ẹ̀mí ìfẹ́ òun ìṣọ̀kan mọ́ gbilẹ̀ sí ní ìpínlẹ̀ yìí. Ilé aṣòfin ìpínlẹ̀ Taraba ti yan John Bonzina gẹ́gẹ́ bí abẹnugan wọn tuntun níbi ìjókòó pàjáwìrì tí wọ́n ṣe. Níbi ìjókòó ọ̀hún ni wọ́n ti dìbò yan Bonzina gẹ́gẹ́ bí láàárọ̀ òní látàrí bí abẹnugan tẹ́lẹ̀ rí Joseph Kunini ṣe fi ipò rẹ̀ sílẹ̀. Lẹ́tà ìfipò abẹnugan ilé aṣòfin ọ̀hún sílẹ̀ ó ní igbákejì abẹnugan ilé aṣòfin náà Honorable Amamanda Bokinu tó ń ṣojú ẹkùn ìdìbò Bálí kejì kíkà sétí gbọ́ àwọn ọmọ ilé níbi ìjókòó pàjáwìrì tí wọ́n ṣe ọ̀hún. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa náà lẹ́ ń tẹ́tí sí láti ìkànnì Diamond 88.7 FM nílùú Ìlọrin. Ìyókù ìròyìn ọ̀hún tí ó kó owó eré ìdárayá ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM shining supreme. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà, ìyókù àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa náà rèé. Ààrẹ Ukraine ti sọ pé òun ti wà lójú ọ̀nà òun ò lọ sí Washington DC níbi tí yóò ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Joe Biden lónìí. Ìrìn àjò náà òní yóò jẹ́ àkọ́kọ́ irú ẹ̀ láti ìgbà tí Russia ti ya wọ ìlú ọ̀hún lóṣù keje ọdún yìí tí ilé ìjọba Amẹ́ríkà náà sì fìdí ìrìn àjò náà múlẹ̀ pẹ̀lú ìfọwọ́sọ̀yà pé òun yóò pèsè àwọn bátìrì ẹ̀rọ àgbélẹ̀rọ ìjagun fún àwọn ológun ti Ukraine láti ṣe ìrónilágbára fún wọn. Bákan náà ni ọ̀gbẹ́ni Zelensky ó ti ń ṣe ààrẹ Ukraine yóò tún jókòó ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ míì pàápàá àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ìlú náà láti ìgbà ogun Russia. Lábala ìròyìn okòwò fún tọ̀sán-òní, ilé aṣojú-ṣòfin ilẹ̀ yìí ti fi àkékọ́rí wípé báńkì àpapọ̀ ilẹ̀ yìí yóò gbọdọ̀ tẹ̀síwájú lórí àlàkalẹ̀ gbèdéke owó èyí tí àwọn èèyàn yóò láǹfààní láti mọ̀ gbà. Bó lè jẹ́ pé adarí báńkì àpapọ̀ Godwin Emefiele kò tí ì fara wọn níwájú àwọn ọmọ ilé lẹ́ẹ̀kejì tí wọ́n ránṣẹ́ pé wàyí o àwọn ọmọ ilé aṣojú-ṣòfin ilẹ̀ yìí láti pàṣẹ abẹnugan wọn ti sojú abẹ́ǹkò ìpè báńkì àpapọ̀ ilẹ̀ yìí wọn ò gbọdọ̀ tí ì gbé ìgbésẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò gbọdọ̀ tí ì gbé ìgbésẹ̀ nípa ọ̀rọ̀ náà àti pé àṣẹ tí wọ́n pa fún báńkì àpapọ̀ ilẹ̀ yìí lọ́jọ́ kẹjọ oṣù kejìlá ọdún yìí ti wà tí wọn ò sì tí ì yí ọ̀rọ̀ wọn padà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfapájánú àti ẹnu ẹ̀tẹ́ tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ń bù lu àlàkalẹ̀ owó náà. Àwọn ọmọ ilé aṣòfin ọ̀hún tuntun fẹnu kò láti gbàlejò adarí báńkì àpapọ̀ ilẹ̀ yìí lọ́la. Lábala ìròyìn eré ìdárayá,
ikọ̀ Flying Eagles lọ́kùnrin tí ọjọ́ orí wọn kò ju ẹni 20 ọdún lọ yóò mọ apá ibi tí wọn yóò wà wò fún ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbà ife adúláwọ̀ tọdún 2023 lọ́jọ́ Jímọ̀ gẹ́gẹ́ bí àjọ CAF ṣe fi ìròyìn ọ̀hún léde. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún yóò wáyé ní Cairo tó jẹ́ olúìlú Egypt lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún yìí nígbà tí Egypt yóò gba àlejò ìdíje ẹlẹ́ẹ̀kan lọ́dún méjì èyí tí yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 18 oṣù kejì sí ọjọ́ 12 oṣù kẹta ọdún 2023. Yàtọ̀ fún ìdíje Flying Eagles ọ̀hún, àwọn orílẹ̀-èdè mẹ́wàá náà ni yóò jọ díje ní Egypt lọ́dún tó ń bọ̀. Kí n tó mú àkójọpọ̀ ìròyìn ilé wa tòní wá sópin, ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. A mú àfihàn pé ààrẹ Buhari ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe ìtàkùn tó ń tọpinpin. Bẹ́ẹ̀ náà la mú àfihàn pé ilé aṣojú-ṣòfin ilẹ̀ yìí kàn ń pa fún báńkì àpapọ̀ ilẹ̀ yìí láti dáwọ́ dúró ná lórí àlàkalẹ̀ gbèdéke owó tuntun. Nílẹ̀ òkèèrè, ààrẹ Ukraine gùn lé ìrìn àjò àkọ́kọ́ irú ẹ̀ láti gbógun Russia lọ sí Amẹ́ríkà. Lábala ìròyìn okòwò, ilé aṣòfin àpapọ̀ ilẹ̀ yìí yóò ka àbá tuntun tó wà fún owó èyí tí wọ́n pa wọlé àti ìlànà pínpín owó lọ́la. Lábala ìròyìn eré ìdárayá fún tọ̀sán-òní, a mú àfihàn pé ikọ̀ Flying Eagles yóò mọ ojúgbà tí wọn yóò jọ̀nà tán bí owó lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún yìí. Ká tó mọ lọ, ẹgbẹ́ iṣẹ́ pàtàkì ta ní fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ pé nínú oṣù kejìlá ọdún 1991 ìjọba ológun ọ̀gágun Ibrahim Babangida gbé olúùlú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti ìpínlẹ̀ Èkó lọ sí ìlú Àbújá. Iléeṣẹ́ Diamond sọ lónìí wípé má sá fáwọn ìdojúkọ rẹ̀ kàkà bẹ́ẹ̀ dojúkọ wọ́n kí o sì rí dájú pé o borí gbogbo ìlàkọjá ọ̀hún. Bóyá ẹni ohunkóhun tí wọ́n fi tó wa létí ní iléeṣẹ́ yìí tó ń ṣẹlẹ̀ ní agbègbè ọ̀dọ̀ yín, ẹ kàn sí ojú òpó tó lu já ẹ̀ka yàrá ìròyìn iléeṣẹ́ wa 09160627526. Abíọ́dún Akínwùmí ni olóòtú Ruth Oladipupo lórúkọ mi. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ìdìbò tó ń bọ̀ lọ́nà àlàáfíà Nàìjíríà ni kò jẹ́ wá lógún. A fọwọ́sowọ́pọ̀ kí Nàìjíríà ó lè dá. Àlàáfíà Nàìjíríà ni kò jẹ́ wá lógún. Gbogbo lọ́balọ́ba Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run pátápátá, ọ̀rọ̀ kàn yín o.